lọ kí lẹ ń ṣe níbà? À ń ṣe ọdún ọlọ́jọ́ ní Ile-Ife ní palace ọba wa Ọọ̀ni Adéyẹyè. Àwa tajà Ajé ẹ̀kún. Ajé jẹ́ nǹkan tó dáa púpọ̀ láti ní lọ́wọ́. Aje Oguguluso. Ẹ fẹ́ sọ orúkọ yín fún wa àti bẹ́ẹ̀ jẹ́ o. Orúkọ mi ni Ọmọkẹ́hìndé. Mo wá tajà Ajé ní Ile-Ife. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ sọ fún wa. Mo jẹ́ ọ̀kan wọn lára láti ìgbà tí wọ́n ti bí mi. Bóyá sábàjáde wọ́n wá sọ pé ọmọ ẹlẹ́gbẹ́ oríṣiríṣi wà. Mo jẹ́ ọmọ tó wá láti ibi omi bí àwọn èèyàn ṣe máa ń sọ. Mo yàn láàyò lóòótọ́, mo níṣẹ́ ọwọ́ tí mò ń ṣe tó jẹ́ iṣẹ́ irun tó jẹ́ hairdresser. Ṣùgbọ́n mo ní lọ́kàn pé gbogbo ẹni tó ń ta irú ọjà báyìí mo yàn láàyò láti máa tà níwọ̀n ìgbà tí mi ò bá lọ síbi iṣẹ́. Ajé yìí ó jẹ́ nǹkan tó dáa púpọ̀ láti máa ṣe. Ó jẹ́ ohun tí mo fi máa ń pọwọ́ dà gan. Aje Oguguluso onísọ̀bọ̀jú ábílé gbogbo aṣèbùgbé o. Bá a ṣàlàyé lẹ́kùnrin àwọn ọjà tẹ̀ ń tà wọ̀nyí, ní àwọn ọjà tẹ̀ ń tà wọ̀nyí ló wà fún ìṣẹ̀ṣe. Ajé jẹ́ gbogbo ẹni tó bá ní igba ajé nílé àbí ẹni tí ò sí ní igba ajé. Ajé yìí òun náà fi máa ń sin igba ajé fún gbogbo ẹni tó bá fẹ́ sin igba ajé sílé. Bóyá ó máa ṣe sínú àwo ni tàbí igba gangan. Ó máa jẹ́ kí ajé máa gbé nílé èèyàn kó máa sùn nílé wa. Kájé máa gbé nílé wa. Òun náà fi máa kọrin pé Ajé di gàgàrà, Olókun di gogoro. Ajé di gàgàrà, Olókun di gogoro. Ajé tó bá rọjà gbogbo wa. Ajé tó bá rọjà gbogbo wa o. Ajé eléyìí tí mo mú dání òun náà fi máa ń ṣe gba ajé. Wọ́n dẹ̀ máa ń bọ ajé tí mo mú dání ní gbogbo ọjọ́ Monday. Wọ́n máa ń fọ̀gẹ̀dọ̀ mi ní bọ ajé. Wọ́n ń fi oyin bọ ajé. Wọ́n ń fi èkuru bọ ajé. Wọ́n ń fi ẹyin bọ ajé. Nǹkan tó pọ̀ gan la fi ń bọ Aje Oguguluso. Ní gbogbo ìgbà tí a bá ń bọ ajé yìí ní gbogbo ọjọ́ ajé, ajé máa ń jẹ́ wa. Ìsúnmọ́ ajé yẹn lélẹ́yìí. Eléyìí ni wọ́n ń pè ní àṣẹ ajé. Tí wọ́n bá ní gbogbo ajé, eléyìí ló máa fi ń di adé ẹ̀ tó fi máa ń pè ní àṣẹ ajé. Eléyìí òun ni ọta tinú òkun. Fún gbogbo ọmọ tó wá láti inú òkun, òun lọ́ta òkun. Oríṣiríṣi ẹ̀ ló wà ń bí báyìí. Ti Ọya wà ń bí, ti Ṣàngó wà ń bí. Ọ̀pọ̀ oríṣiríṣi ló wà tí alára agbó wà. Ajé náà tún wà, òun ni ajé tí a bá yé ta dáyé wá bá. Òun ni owó ẹyọ. Òun làwọn babaláàkú wa ti ń lò láti ilẹ̀ gbàtà dáyé sì la fi ń lo owó. Ajé yìí ó máa fi lé gbogbo aṣèbùgbé gbogbo etí tó ń gbọ́ mi. Ajé jẹ́ òrìṣà ńlá tó jẹ́ pé tí ò bá sí ní ọwọ́ wa, ìrònú ni fún wa. Ajé jẹ́ òrìṣà ńlá tó jẹ́ pé a gbọ́dọ̀ kọ̀ sílẹ̀ láéláé. Ajé jẹ́ òrìṣà ńlá tó jẹ́ pé tó bá fi ní ọmọ tálákà fi ṣe ibùgbé, ẹnìyẹn máa ń di olówó, ó máa ń di olókìkí, ó máa ń di èèyàn ńlá. Ajé jẹ́ ohun pàtàkì tó jẹ́ pé a gbọ́dọ̀ máa pè lójoojúmọ́ tó dẹ̀ máa jẹ́ wa. Iṣẹ́ ìṣẹ̀ṣe wà bí àṣírí bíbò, ó wà nínú ajé. Bí tó bá fẹ́ fi ṣe nǹkan ajé, tẹ́lòmí bá jí láàárọ̀ kó tó lọ, ó máa pè ajé kó wá jẹ́ mi. Ibikíbi tí ajé bá wà tẹ́nìyẹn bá pè tòótọ́, ajé máa ń jẹ́rú ọkàn bẹ́ẹ̀. Ajé wà nínú ìṣẹ̀ṣe tòótọ́ tí wọ́n ń bọ. Ajé wà nínú ẹ̀ fún gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́. Òrìṣà ajé, nǹkan tó òrìṣà ajé wà fún ni pé láti daṣọ àṣírí bò wá láti ní owó. Òun ni òrìṣà ajé jẹ́. Ti babaláwo ọ̀tọ̀, ti òrìṣà ajé ọ̀tọ̀. Òrìṣà ajé wà fún láti daṣọ àṣírí bò wá láti lówó lọ́wọ́. Nǹkan tí òrìṣà ajé wà fún nìyẹn. Aje Oguguluso orúkọ ẹ̀ yàtọ̀ sí òrìṣà babaláwo. Èyí náà ń pè ní Aje Oguguluso. Tí ẹ bá ka àwọn nǹkan tó wà ń bí báyìí, wọ́n máa pé méje. Oríṣiríṣi ajé ló wà. Ajé kan rèé, ajé mi lélẹ̀, ajé mi rèé, ajé rèé, ajé kan rèé, ajé kan rèé, ajé mìíràn rèé. Ẹ bá sọ orúkọ rẹ ṣe ń fún síta yẹn, ẹ bá bá wọlé ọkọ̀ ẹ bá sọ orúkọ ẹ bá wọn fẹ́ kẹ́kọ̀ọ́ pa ẹ̀. Eléyìí náà ń pè ní Aje Olokun. Eléyìí náà ń pè ní Aje Olokun tó ní ajé lára. Òun náà ń pè ní Aje Olokun. Eléyìí náà wọ́n lè pè ní àṣẹ ajé. Òun ni eléyìí.
eléyìí náà ajé oníkòtò ni wọ́n ń pe eléyìí owó ẹyọ ajé tí àwọn babaláku wá ń lò òun ni eléyìí náà ń pè ní àṣẹ ajé òun náà pè ní àṣẹ ajé òun ni ọta sínú omi tó wá láti ibi tí ajé tí wọ̀nyí ti wá inú omi òkun kan náà ni gbogbo wọn jọ ń gbé gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí inú omi òkun ni gbogbo wọn ti wá eléyìí ni wọ́n ń pè ní ọta sínú òkun. eléyìí náà ajé ni wọ́n ń pè bó ṣe kéré tó yìí ajé ni a lè jù sínú pọ́s a lè jù sínú igbá owó wa a lè jù sínú kóló kọtí eléyìí náà wà fún nìyẹn ajé ni gbogbo nǹkan oríṣi méje tó wà níbí báyìí.